mini omo lola oyin kan sola olorun ni so omo lola ko so omo lori eto gbogbo en to je pe e ma wo film ere yoruba daada test mo awon osere wa lamodaju eyin gogo ni eto yi ohun lo wa fun orisirisi awon kan la ma ri ninu ere yoruba to je pe o gbenu ton o le mi se wa ni kemi ati yin ka jo ma se kini ka jo ma gbe yewo loni lori eto gbe yewo awon kan ti mo fe pe akiyesi gbogbo awon osere ati awon ti won je directors ati awon ti won je sound recordings ti mo fe pe akiyesi won si bi pe ejo kini kan to fa to je pe ta ba n wo mohun ma wo ran wa ta wo ere yoruba ohun yin o ma lo soke o ma lo sode o ma lo soke o ma lo sile ki lo fa to je pe to ba ti se oko ma pari wa lojiji te ba ni sai lo yin sile sai lo yin sile to ba ti yin sile to ta ba tun ni gbọ kokan mo ejo ta lo ni ebi yen ta ni mistake yen wa lowo e ba wa wo arin yen tori wi pe igba mi wa to je pe e ko wa sa dede gbari wo wa bi te ba tun ni ejo yi kini yen sile e ba tun ni gbọ kokan mo ko da tori gbogbo awon eleyin na ko ma je ki rewesi bayan teyan ba ti n wo ere lowo to ti n dun mo yan daada ti mo je se lawon ti mo feran awon temi ah e ma je darupo awon temi po ninu ere o ti mo feran ton ba te ti n so awon eyan bi to yan ayi ma ku ton so mesi ayi gbe ton so awon temi bi ah awon ti e po ton ti n so yabo ojo ton so jenifa ko wa ma lo soke ko ma lo le bayi yo ma run mi ninu mo si mo pe eyin te n wo mi na e gbadun gbogbo serere yin e like gbogbo serere yin so nipa di eyi ejo eyin ti oro yi ba kan ejo e ba wa satunse si eyin sound recordist gbogbo eyin te n se lori sound e ba wa mu abojuto re loni subtitle channel eni o tun de mo tun ti ri subtitle daabo o koja be eleyi ti mo ri leyin ewo mi ni koko ni mo ma ri gba ti mo ri subtitle yen mo ni ha eleyi san mo bẹri fun ẹ jẹ ka wo subtitle eleyi kẹ wa sọ nkan to ba ṣẹlẹ si oya let's go. Subtitle yẹn ṣe pàtàkì o ọlọ́run ó ṣe pàtàkì torí ọjọ́ kan èmi àti ọ̀rẹ́ mi ẹ jẹ́ spanish awájọ ń wo eré yorùbá ó láìkì kó máa wá african movie ó láìkì oríṣiríṣi ilé tó máa ń rí ó láìkì gbogbo àwọn beautiful girls tán ọwọ́ tán ṣó ìyàbọ̀ òjò báyìí lọ ni this girl so beautiful no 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 this girl is cute is nígbà tí wọ́n máa ṣe subtitle nǹkan ló bá ní lọ́la explain this kí ná sọ nígbà tí ẹjọ́ ẹ̀ pọ̀ mo bá ní wo máa ka subtitle àṣẹ mo kọjá iye mi àṣẹ mo ẹ̀ṣẹ̀ ra sẹ́tẹ̀ mo fẹ́ tẹ́ ni nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ subtitle báyìí ó ní no I don't understand this mo ní no keep reading ṣe nígbà tó pe àkíyèsí mi sí kan báyìí èmi kan gbójú sẹ́gbẹ̀ẹ́ ni pé this one dab subtitle lélẹ̀ ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí subtitle tẹ́yìn bá tún rí àwọn subtitle tí ò tún dá ẹ jẹ́ kébi ó mọ̀ àtúnṣàtúnṣe lórí ẹ̀ lénìí àwọn wo ni mo fẹ́ ṣe àfihàn wọn lórí ètò ọmọlọ́lá gbẹ̀yẹ̀wò òun ni àwọn tí wọ́n máa ń ṣe gate man nínú fíìmù mo ṣe jáde pọ̀ gate man yẹn mo ti mọ nǹkan tó wá sọ́kàn yín àǹtí òkèlè lẹ́kọ̀ọ́kọ́ ronú mo gẹ́ẹ̀tì yín òkèlè di gate man tátún ni ẹlòmíì wọlé yìí túmọ̀ tó tún gùdù ogunnù àwọn gate man ayé ẹ má ṣẹ̀ṣẹ̀ àwọn bàbá ṣùgbọ́n mọ́ àwọn ìyẹn ó dà pé wọn páàtì wọn gate man wọn gùdù níbẹ̀ oríṣiríṣi àwọn èèyàn náà máa ṣe gate man lóríṣiríṣi ewo lẹ́yìn prefer tẹ mọ̀ pé tẹ́lẹ̀ bá ṣe gate man ní yín máa lù tẹ́ bá sì rí nínú fíìmù ẹ dárúkọ ẹni yẹn sínú comment section yín a wá mú ẹni yẹn a wá lọ ṣe ìwádìí lórí iṣẹ́ gate man ma wá lọ ṣe àtúpalẹ̀ àti àgbéyẹ̀wò lóríṣiríṣi gate man tó ti ṣe àwa compile èmi àwa mú wá fún yín nígbà tí mo bá sì padà wá ní ìgbà mìíràn sórí ètò yìí mo sọ fún yín wípé ètò ọmọlọ́lá gbẹ̀yẹ̀wò wà káàkiri gbogbo àgbà ńlá ayé kò síbi tẹ́ ẹ ti tẹ́ lórí youtube tẹ́ ẹ sì ní rí mi o ẹ̀yẹn ṣáà tẹ lọ́lá ọ̀ṣọ́mọ instagram lọ́lá ọ̀ṣọ́mọ facebook lọ́lá ọ̀ṣọ́mọ youtube
lo la ko so won e le ba mi soro ni da kon ko te na fe kin ba yin ko lo woja o ya un le yin tabi ele eh okay now let's go there so yin pa so le fe kin ba yin wo e wo omo straight omo gun rege wa to ba yin wo awon eyan si pa ko nje le yin de tun ta ma ba yin so fun gbogbo awon eyan pe eyin o enter un kon jije o lati orilede Nigeria si America enter lo si UK enter ka ki gbogbo awon ko te ba nta bo se bata bo se perfume anything te ba nta e le pe mi egba mi lago mi aba yin so fun gbogbo awon eyan pe ke yin ko patronize yin oruko mi o yin pada o nigba ti o ba fi ti ojo mejo tabi igba mi ti ma tun pade yin lori eto omo lola gbe yewu e lo tele mi lori Instagram lola osomo YouTube, please subscribe to my YouTube channel and I'll be expecting your good and positive comment so that we can push this thing forward. Mo ki lo gbe yin actors wa patapata e ku share, I appreciate yin go. We love you so much but eba wa put more effort. Titi gba mi ti ma tun pa ni lori eto. Mo so pe okay now. Love you.